Mo tún kí wa káàbọ̀ sórí ètò yín ètò wa ìtàn àti òwe Yorùbá. Pẹ̀lú àṣẹ Olódùmarè, ẹ̀yin náà mọ̀ tẹ̀síwájú ní gbogbo tí ẹ bá dáwọ́lé. Tòní rèé o, ẹni tí ò tọ́ oyè wò rí ní bá wọn pàṣàmọ̀ ilesanmi dùn joyè lọ. Ẹni tí ò tọ́ oyè tí ò tí ì joyè rí, òní pàṣàmọ̀ ilesanmi dùn joyè lọ. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni àwọn èèyàn máa ń pa òwe yìí láti tu ara wọn. Ilesanmi dùn joyè lọ. Ilesanmi dùn joyè. Ilesanmi ò dùn tó yè o. Ilesanmi bá dùn joyè lọ. Ẹ béèrè lọ́wọ́ àwọn gómìnà, àwọn ààrẹ àti àwọn ọba wa. Pàápàá jùlọ àwọn olóṣèlú. Nígbà wọn bá lo sáà kan tán, tí wọ́n tún fẹ́ lo sáà míì. Kí lẹ rò pé ó ń jẹ́ kí wọ́n fẹ́ kú síbẹ̀? Ṣé fẹ́ aráàlú? Rárá o. Rárá o. Wọ́n rí i pé ipò ọlá ni, ipò tó dára ni. Ǹjẹ́ jẹ́ mọ̀ yìí pé ọ̀pọ̀lọpọ̀ nípa ìkàsí, Ilesanmi dùn joyè lọ. Bí wọ́n bá tiẹ̀ fóyè bàbá rẹ̀ lọ, àwọn bàbá wa tiẹ̀ tún máa tún pòwe lọ, wọn ní Ilesanmi dùn joyè lọ. Kì í tẹra móyè ilé bàbá rẹ̀. Ilesanmi ẹlòmíràn jẹ́ ẹni tí ò kà sí. Nípa ìkàsí, ǹjẹ́ jẹ́ mọ̀ pé ẹ̀tọ́ tó tọ́ sí ìran rẹ̀ ó ti lè bọ́ sọ́wọ́ ẹlòmíì. Má bá wọn pàṣàmọ̀ tí ò dáa mọ́. Ilesanmi ò dùn tó yè o. Gbogbo ohun tó bá tọ́ tó tọ́ sí ọ ní ìdílé bàbá, ní ìdílé ìyá, láwùjọ, nínú ẹbí, láàrin ìlú, wọ́n fi jáfara o. Ìwọ náà kíra sí ẹni tí ò tọ́ oyè wò rí, tàbí ẹni tí ò mọ rírì oyè, òní pàṣàmọ̀ wípé Ilesanmi dùn joyè lọ. Ire o.